iba koda yi aseda yi oba to nje mi ni ibe yin agbagba nile yi eje oju mi se e ma je nfese sile fenu ko oro si mo fe so iki setan gbe si aye mi itan gbe si aye arabiri kan to so fun mi ni olohun oni soruko ohun fun mi nitori pe oko ohun o nwo mi oni followers un loko to un pada fe nisin nkan be laye emi aporuko e ni oju ogbe oju ogbe ni ti o le pare lai lai arabirin so wipe omo odun metara lohun wa ohun so fo bi to bi un po ohun o lo si le iwe mo oyin baba ohun so pa ohun o ni gba o ni ya o ni baba o e ma gbo o awon oye ati baba re so pa ohun o ni gba o se ni lo le iwe mo bi ti bawo o lo o da nti seun ohun mo pe iya ati baba ohun fe ran ohun amo ko sowo lowo won toro won labi kan yi won won gbiyanju ni baba ohun o si lowo lowo eleyi je ko ohun so wipe ohun o lo mo oni anti seun mo ni mo fe ko se ni amo ki baba ati ya mi je ki n lo ba egbon won ni ilu Eko pe to n ba sise nbe e ma gbagbe omo odun 13 to fe lo ko omo odun 14 ni ko ti pe 14 tan ohun dodo egbon iya ohun oni wipe kawon abi amomo wipe egbon iya mi ni o aburo iya mi ni abi aburo mi ni egbon mi ni o te ko mo mi lo ma gbe be oni eja ma ronu wo oni won force hun lo gbe be o fura lara ohun lo nso po n fe lo ma gbodo won to hun si lo n gbodo won gba to hun de be o se daada sohun o bo hun wa se hun si bere si sise nbe oni bi ti wahala ti bere ni wipe to n ba pawo na de egbon ya awon o gbowo lowo ohun oni o fi ran ohun ko lo ra nkan wa to fe se tawon fe je lale won ni owo teyan ti mu lowo fun wakati ka bi meji seyin oni momo ni o so pe ohun bo n fo ohun sinu kolo oni amo ko fi si kolo nina bayi nina to n ba ti gbowo ide igba to ye won wa ronu pe mami eyin usuku ma ta ounje yi ounje ni mo n ba won kiri teyin na ba n ta ounje ti n ba wa wa bayin kiri oja e si mo dajo 500 naira pamo fun mi ko ti e ma to yi ti mo n gba ni ta tori pe ajo na na ni o da nti seun iya igba be iya isarajo won bere business ounje yi ohun akiri rice laaro igba to ya won tamola losun ohun akiri amola losun won ni se bi awon tawon ti kiri lo tohun ba de o ye ki iya isi pipe obe sile fohun ko nkan gbe ko nkiri lo ni oni rara o oni to n ba kiri de don asese wa lo ra nkan tawon ma fi se onje osan ti eni koko pa un ra won lale koko se mule oni ko ni ra nkan tawon fi se obe to n ba de don to se ma gbera lo ra nkan tawon fi se ebe oni bayi lo se nse sawon ni gbogbo igba ko ba won rewo kankan jo o ko rewo kankan jo fa won rara nigba ta won ri wipe wahala ipo o pe die iya e to so won wipe awon ti respect kan won kan ni pako ibe la won ati ma ta ounje o inu ohun dun o ni ekan ni wa ma kiri nisin wa kiri losun ta n ba suru amola amo laaro o ni kiri olodun ba so pe oto awon ti gba be ona won ba n kiri be ni ro losun aro awon ata rice to ba josun awon akiri
only woman you ni for sure won awon afoso won awon afoso oko won won ni mo pa bare e ni wi pe iketu woman ba fi to mojumo a gbe segbe ibe lo ma fo yin si daro ojo keji awon na won a lo danu se gbogbo e to fi mo panty ye la won fo panty oko e awon fo won ni anti seun won ni be la won se nse titi ngba ta won kiri awon pajo mokunrin kan o degba ju awon lo o ni ki lo de wa kiri laaro wa kiri losan nigba ta won fi kiri aro atosan awon ni odo egbon ya awon na won gbe ngba ta won ni shop na ma e tun se dada sa won o se ba won soro o lohun ma fe won o ra phone fa won o fi sim si tori pe iya yi o gba ka won ba won egbon awon soro iya yi o ti egba ka won ba egbon awon koko soro won na mo ko ri lo wa ra phone fa won e mo ba mi ka lo o e si mo di oro mi tori leyin eleyi YouTube lati pade nkan oju ogbe yi o ma gbodi di emi meta ni won pe fun mi amale gba to soro te emi merin lo lo si emi karun ti o lo si na ko pada jara aye ko pada jara orun e fora bale ke mo ba mi ka lo oni awon ba nfe omokunrin ko ba won lajo sepo o ora phone fa won nigba to pe die ogbon o sa fi ta won lo si ni e o gba ba ni awon gba yi won ti pe bi abi 14 years o fo lo pe 15 years no je gba ni awon gba ta won de awon o le so nkan to sele awon so mommy ah mo ti ri nkan osu mi mo ma ri period mi on ra pad fa won won ka won clean lara awon nu awon o le so nkan to sele won ni anti seun ijo keji awon ori mo awon o le soro amo nigba ri osu keji time yen awon to ri nkan osu awon ah be an kosu ti de ni yen to tumo si pe ibalopo lo ti nkan osu won jade o gba bi amo aye omo yin o ni kosoro irawo wale aye won ni bogun ba se po to ni irawo se man se emi o so pe ro ni tori ara won ti o jagun tan si rogo lo kilo wade omo tani kan la gbo pe ogun lo poju to fi to wa la fi poju o duro ko fe logo logun se poju ah oni omokunrin yen won san sa fun won ni phone awon ta ba ti fe sun awon afisinu bra awon ta ba fi sinu bra awon ton awon asun ta won ba si wa sun o wa ni ojo kan awon ti sun lo phone ti jabo la sinu bra awon si lele woman yi ti ri o ti check e wo ko ba number joji nbe du number iya awon ati baba awon lo o wa fi sibe pada nigba ti le mo ta won ri phone yi awon sare si di phone awon mu phone ngba ti uma ri uma ni awon ti ri phone o olodun yu e number baba re ati ya re nikan awon ba nbe o o na anti seun asogun aye awon sese bere ni o wa di pe ta n ba je shop ta n ba gbigba awon o mo gbe mo awon observe pe lati ojo ti o ti ri phone yen lowo awon ni woro ti de ba won ta n ba gbigba ko se gbe mo epe buruku ni oloyi buruku o ti kan epe po oni ta n ba se nkan kekere na na ti bi mo ni sin awon mo nkan to mo le se ta n ba se nkan kekere bayi to mo kekere le se awon o ja le o boya ni ka won gbo be kana o be wa jona won na won na ma ran won se kakiri o na ma joko ni o ya mu kini e wa o be wa se si jona bayi oni wa la de oni ya ima ati awon mota ni awon 14 years going to 15 years awon ara ile aba won bebe oni gba mi oko won lo ma so pe fomo isile ki lo de se bo ma buru re ni so fe pa ni ewo e mo ba mi ka lo itan te gbadun ni